ese o desu ese gan mo dupe o desu ese gan oba to ka mi ma wa laye ese o desu tori pastor modele ese o desu ese gan ese o desu ese gan oba to ka mi ma wa laye ese o desu. Happy birthday to you, Pastor Modele. Pastor Mo, Eku Orire. Happy birthday to you, Aya Pastor Biodun. Biodun Fatoyinbo mi, Ese mo dupe. Oni Ese o Jesu, Ese gan. Mo dupe o Jesu, Ese gan. Oba to ka mi ma wa laye, Ese o Jesu. Pastor Modele, Ese o Jesu, Ese gan. Mo dupe o Jesu ese gan oba to ka mi ma wa laye ese o Jesu ese gan. Happy birthday to you Pastor Modele. Pastor Mo baba da Ashafrika aya mami yodun Fatoyinbo. Pastor Mo, oni mo dupe Oluwa, pe mo ni o lati ma saba. Mo dupe Oluwa, pe mo ni o lati ma foro lo. Ope lo pere, aye yi lati keru mi sigo. Ope lo pere, aye yi lati keru mi. Pastor Modele lo so be, mo yan o Jesu, pe mo ni o lati ma sa. Mo yan o Jesu, pe mo ni o lati ma foro. Ijile ninu ijile, ese mo. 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 Ana mi soro, ese mo. Eni mi soro, ese mo. Ola mi a soro, ese mo. Ijile ninu ijile, ese mo. Happy birthday to you. Congratulations. Happy birthday to you. Congratulations.